títẹ òfin lójúmọ́lẹ̀ ni o tí ò sì bá òfin mu tí ò sì ní àǹfààní kan tó máa ṣe fún ìfìdímúlẹ̀ ìdàgbàsókè fún ètò ìjọba àwa ara wa tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ọ̀rọ̀ míì tí tó jáde wípé ilé ẹjọ́ gíga kan tó jẹ́ tìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jókòó sílùú Àbújá tó sọ wípé ó pàṣẹ fún àjọ elétò ìdìbò INEC lórílẹ̀‐èdè Nàìjíríà láti yọ orúkọ ẹgbẹ́ òṣèlú Accord Party, ADC, Zenith Labour Party àti AA àti ẹgbẹ́ òṣèlú kan míì tí wọ́n fi jẹ́ márùn-ún wípé kí àjọ INEC àjọ elétò ìdìbò kí wọ́n tètè lọ yọ orúkọ wọn kúrò nínú ìwé ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà tí ìròyìn yìí jáde tó bẹ̀rẹ̀ tí circulate lórí ẹ̀rọ ayélujára ó ti kan àwọn tọ́rọ̀ kàn lára pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n pàṣẹ pé kí wọ́n lọ yọ orúkọ wọn kúrò nínú ìwé ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lára wọn la ti rí ẹni tí í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo nípínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Ìbàdàn tó jẹ́ olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Alhaji Oríyọmí Hamzat ó ti sọ̀rọ̀ ọkọ̀ tí mo sì rí sí ojú Facebook page rẹ̀ wípé ìdájọ́ tàbí àṣẹ tí ilé ẹjọ́ gíga kan tó jẹ́ tìjọba àpapọ̀ tó jókòó sílùú Àbújá tó pa wípé kí àjọ elétò ìdìbò àjọ INEC kí wọ́n lọ yọ orúkọ ẹgbẹ́ òṣèlú Accord Party kúrò nínú ìwé ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí wípé ẹgbẹ́ òṣèlú Accord Party àwọn ipa tí wọ́n ń kó nínú ètò ìdìbò tó ti kọjá sẹ́yìn kò tó gẹ́gẹ́ bó ṣe wà nínú òfin ìwé ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà electoral law tàbí electoral act. Ó ní ntí ọ̀dà ni o bí ìgbà pé èèyàn fẹ́ máa tẹ òfin lójúmọ́lẹ̀ ni torí pé ọ̀rọ̀ yìí ti wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó sì wà nínú òfin wípé tí ẹjọ́ bá ti wà nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn ilé ẹjọ́ míì tó kéré sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kò gbọdọ̀ tún gbé ìdájọ́ kankan kalẹ̀ tàbí pàṣẹ kankan lórí ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ tí ó bá ti wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn ò fi ìlànà òfin ọwọ́ òfin làwọn ò fi bọ ọ̀rọ̀ yìí o. Ó sì jẹ́ kó yé àwọn olólùfẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party wípé mímí kan ò mí ẹgbẹ́ òṣèlú Accord Party o láti kópa nínú ẹgbẹ́ òṣèlú nínú ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni àtẹ̀jáde jáde láti inú ẹgbẹ́ Accord Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun léyìí tí gómìnà Adémọ́lá Adélékè tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti jẹ́ olùdíje fún ipò gómìnà ní ètò ìdìbò tó máa wáyé nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí nínú ẹgbẹ́ òṣèlú Accord Party. Gómìnà ní títẹ òfin lójúmọ́lẹ̀ ni o tí ò sì bá òfin mu tí ò sì ní àǹfààní kan
tó máa ṣe fún ìfìdímúlẹ̀ ìdàgbàsókè fún ètò ìjọba àwa ara wa tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ọ̀rọ̀ míì tí gómìnà sọ. Bákan náà ẹni tí í ṣe olùdíje sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú AA Ọmọyẹlé Sowore òun náà ti jáde sọ̀rọ̀. Bákan náà ìlò náà wí o ìlò náà sọ. Ẹ gbọ́ ẹ̀yin tẹ́ ń wò wá ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ẹ̀yin ọ̀mọ̀ràn tọmọ bí nǹkan ṣe ń lọ nínú òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀yin amòfin tí ẹ mọ̀ ti fún tẹ̀dọ̀ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà kí ni ìwòye yín kí ni èrò tiyín lórí eléyìí tó ṣẹ̀ṣẹ̀ jáde pé ilé ẹjọ́ gíga kan tó jẹ́ tìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n pàṣẹ pé kí àjọ INEC àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n wọ́gi lé ẹgbẹ́ òṣèlú Accord Party ẹgbẹ́ òṣèlú ADC ẹgbẹ́ òṣèlú AA ẹgbẹ́ òṣèlú Senate Labour Party àtẹgbẹ́ òṣèlú kan tí mi ò rántí tí wọ́n jẹ́ 5 pé kí wọ́n lọ yọ orúkọ wọn kúrò nínú ìwé ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà léyìí tó sì jẹ́ pé tí àṣẹ yìí bá fìdí múlẹ̀ tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àjọ INEC tí wọ́n bá tẹ̀ lófin yìí tó túmọ̀ sí wípé àwọn ẹgbẹ́ tá a dárúkọ yìí wọn ò ní lè kópa nínú ètò ìdìbò tó máa wáyé lọ́dún 2027 bóyá yóò wá nípa lórí àwọn ètò ìdìbò eléyìí tá a máa dì nínú ọdún 2026 bí àpẹẹrẹ bíi ti ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bá ní là ẹ jẹ́ kó yé wa ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀yin onímọ̀ ẹ̀yin olóye tọmọ ti fún tẹ̀dọ̀ òfin. Ẹ jẹ́ pàdé láàyè comment nísàlẹ̀ fídíò yìí á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ bó sì jẹ́ pé ẹ̀yin fẹ́ pè wá ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ẹ fẹ́ jẹ́ kó yé wa ẹ fẹ́ láyé wa yékéyéké tàbí ẹ fẹ́ jẹ́ káwọn ayé gbọ́ yín ẹ pè wá ẹ bá wa sọ̀rọ̀ 07063291779 07063291779 òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi pè wá bá wa sọ̀rọ̀. Ẹ bá ní pín ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé kó rìn jìnnà dáadáa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni o kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Iná bá wá wò ó pé ẹ fẹ́ kún wa lọ́wọ́ ẹ fẹ́ ṣe àtìlẹ́yìn fún wa lórí ìkànnì yìí láti máa mú àwọn ìròyìn tí ó jẹ́ yàjóyàjó ìròyìn tó jó títọ́ ìròyìn tó fìdí múlẹ̀ ìròyìn tí ò lẹ́jà bá kàn ìròyìn tó jẹ́ pé bá a bá ṣe mú wá fún yín náà lẹ́sìn bá a. Ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ lè ṣe fún wa náà ni pé kẹ́ ẹ lọ subscribe sórí ìkànnì yìí ẹ bá ní tẹ subscribe button tẹ́ ẹ ń wò nísàlẹ̀ péjì yìí nísàlẹ̀ fídíò yìí ẹ tẹ̀ ẹ́ kẹ́ ẹ sì tẹ̀lé àwọn ìlànà tó bá gbé wá tẹ́ ẹ bá ti tẹ̀lé ẹ̀yin náà ti ṣe alátìlẹyìn fún wa nìyẹn láti máa tẹ̀síwájú láti máa mú àwọn ètò tó nítumọ̀ àwọn ètò tó ṣeni láǹfààní àwọn ètò tó táwùjọ ṣe láti máa mú wá fún yín lóòrèkóòrè lórí ìkànnì wa. Ẹ ṣé o àdúpẹ́ àmọ̀rírì yín. Tajudeen olówó òkèrè lórúkọ tèmi ó ta sánsán làwọn èèyàn pè mí adùn bá rìn má tòsí ìnàjọ ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà ẹ̀ṣọ́ kò yí ni mí o ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ire àtayọ̀ kò ní tán nílé gbogbo wa. Thank you. God bless you.
ó ta social media àtúntìdé o. ká fọrẹrẹ polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ ó ta social media concept. iléeṣẹ́ tó mọ ti fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà jingle production lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò tẹlifíṣàn tàbí social media. iléeṣẹ́ wa ó ta social media concept. àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín bó ṣe straight line tàbí dialogue bó sì jẹ́ drama poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. ó ta social media concept ní ẹ pè. a ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn voice over artist pẹ̀lú ohùn tó ta sánsán. ọjà wo lẹ̀ ń tà iṣẹ́ wo lẹ̀yin ṣe irú kéde wo lẹ fẹ́ ṣe. ẹ pè wá bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. ibi gbogbo lọ́wọ́jà wá dé. ó ta social media concept níbi gbogbo nígbàkúgbà.